Ẹ kú dédé wòyí gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ṣé dáadáa ni mo bá yín? Mo fẹ́ sọ̀rọ̀ lórí marriage, separation to be precise. Mo rí pé ní Áfíríkà máa ṣe o, Ọlọ́run kó ṣàánú wa. Religion, culture, wọ́n ti fi ba ayé àwọn obìnrin wa jẹ́. Sentiment, wọ́n fi jẹ́ kí àwọn obìnrin wa kó máa dẹ́mi àwọn obìnrin wa ní ègbodò. Wọ́n sọ wípé ẹlẹ́rù ló máa ń kọ́kọ́ gbé ẹrù ẹ̀ kéèyàn tó bá gbé. Nígbà míì àwọn parents wa wọ́n máa ń wà selfish, wọ́n máa ń wà sentimental. Nígbà míì wọ́n máa ń pretend pé àwọn love wa but wọ́n máa ń protect ara wọn, integrity wọn, prestige wọn làwọn máa ń protect. Wọ́n máa ń fi wá sí iwájú ogun láti protect dignity tiwọn. Nítorí pé káwọn èèyàn má bàa sọ pé bíi pé ká máa sọ pé kó ṣe pé wọn ò nífẹ̀ẹ́ wa o. Bẹ́ẹ̀ ara sentiment Africa nìyẹn. Ara religion, ara culture wa náà nìyẹn. Pé kí ni ká ti gbọ́ pé ọmọ mi lọ lé ọkọ, ó kúrò ní ọkọ. Nígbà míì ọ̀pọ̀lọpọ̀ ìgbà obìnrin máa lose life ẹ̀. Wọ́n ní only the wearer knows where the shoe pinches. Only the wearer knows where the shoe pinches. Ẹni tó wọ bàtà ló mọ ibi tí bàtà ti ń ta òun lẹ́sẹ̀. Ẹni tí bàtà wà lẹ́sẹ̀ tó ń ta ló mọ ibi tí bàtà ti ń ta lẹ́sẹ̀. Àwọn àti ẹja ló jọ wà nínú odò. Àgbà tí àwọn gbé ẹja jáde làwọn èèyàn yọ̀ pé àwọn ti pa ẹja. Àwọn nìkan ló lè sọ wàhálà tí òun rí nínú odò kó tó di pé òun pa ẹja jáde. Tó túmọ̀ sí wípé ẹni tó wà nínú marriage ló mọ nǹkan tí ojú òun rí. Separation is not a cause. Kò sí nǹkan tó bad nínú tí ọkọ àti ìyàwó tó bá separate. Separation nígbà míì ó máa enhance marriage. Separation nígbà míì ó máa wà therapeutic. Separation ó máa ń jẹ́ ká mọ value ara wa. Separation is not divorce. Nígbà míì tá bá separate, a máa lè mọ value ara wa, a máa lè reminiscence, a máa lè mọ ibi tí a kù sí. A seek support of àwọn specialist counselors tí wọ́n lè counsel wa. Tó bá jẹ́ wípé at the end of the day marriage yẹn ṣì máa gbé ìrọ̀rùn fine. Tó bá dẹ̀ jẹ́ pé at the end of the day ó máa lead sí divorce náà ni, it's not the end of the world. Because ọ̀pọ̀lọpọ̀ ìgbà tá bá ti explore gbogbo interventions tá dẹ̀ rí wípé ó ń deteriorate sí, it's better ká separate láti fẹ́ ìrọ̀rùn. Because tá bá wà níbẹ̀ ńgbà míì ó máa lọ títí Ọlọ́run má jẹ́ kó lead pé at the end of the day àwa lọ pay ultimate punishment pé ká fi life wa ká fi dì. Separation ò kí ń ṣe wàhálà. Separation ò kí ń ṣe nǹkan tí ò dáa. Nígbà míì separation máa ń better. Wọ́n ní tí èèyàn bá fi àgbò tó fẹ̀yìn rìn ká fẹ̀yìn àgbò kágbò wá fẹ̀yìn rìn lọ kó lọ padà mú agbára wá. Nígbà míì tá bá separate a lè miss ara wa. Nígbà míì a lè mọ ibi tí àwa méjèèjì tá kù sí. Torí ìwọ ọkọ àti ìyàwó tẹjọ́ ń gbé nínú ilé tí marriage yín tó ti lọlẹ̀ débi wípé ẹjọ́ ń sùn lórí bẹ́ẹ̀dì kan náà. Ìwọ ìyàwó ti kọjá sí yàrá ọmọ. O ò jẹ́ kí ọkọ fọwọ́ kọ ẹ mọ́ kẹ́ dóra yín mọ́. Ikú ló fi ń ṣeré. Ó better kẹ́ separate. Nítorí ìjọ kan ọkùnrin kò lè rò pé oṣù kìíní oṣù kejì o sùn sínú yàrá òun, o ò dẹ̀gbà kó ń dóhun. Ó láti jẹ́ pé nǹkan kan akọ̀rò lọ́wọ́ pọ̀lọ̀ ẹ̀ pé ó láti jẹ́ pé nǹkan kan wà, nǹkan kan ló ń ṣe níta tó fún ẹ lọ́kàn balẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ó lè pa ẹ́ dànù. Ó lè ṣekú pa ẹ́, ó lè ṣe ẹ́ léṣe. Ogun ó lè ti ṣe tán kí ọwọ́ ẹ̀ bọ́. Ó lè jẹ́ pé báyìí wà ní a very terrible mood. Òbó dẹ̀ ń wù pé what is the essence pé òun lóbìnrin nínú ilé. Kò dẹ̀ jẹ́ kó ń dóhun ó lọ sùn sínú yàrá àwọn ọmọ. Ó lè máa go through stress kó dẹ̀ fi pé òun ní ìdẹ́ni tó máa bá òun sọ̀rọ̀ kó dẹ̀ pé ìgbà yẹn kò lè jáde. Nǹkan kan á kọ̀ trigger, èṣù á kọ̀ wọlé sí lọ́kàn, á kọ̀ pààyàn dànù. Tí obìnrin àtọkùnrin bá ti di wípé relationship yẹn ó ti deteriorate, ó ti di wípé ó ti degenerate débi wípé ẹ ti ń separate room, ẹ dóra yín mọ́,
ó bẹ́tà kẹ́ separate. Tẹ́ bá separate nígbà míì tẹ́ ní support táwọn èèyàn bá yín sọ̀rọ̀, ìyẹn ò mí pé ọkọ ò lè padà lọ máa dóyàwó mọ́bi tó kó lọ, àbí ìyàwó lè padà wá máa bá ọkọ ẹ̀ láti wá dóra wọn. Bẹ́ẹ̀ nígbà míì ẹ need the separation yẹn láti get things right. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ń sọnù lórí sentiment. And nígbà míì ìwọ obìnrin you have to be decisive. Àwọn decisions míì wà tá a máa take tí ẹ pé a ní láti sọ fún anybody until tá a bá carry it out. Because nígbà tó bá sọ fún àwọn èèyàn á talk out of it. Ìwọ dẹ̀ ló mọ nǹkan tó ń go through. Kò sẹ́ni tó wà nínú bẹ̀. Màá tún sọ only the wearer knows where the shoe pinches. Only the wearer knows. Kò sẹ́ni tó máa kò sí. Only the wearer knows where the shoe pinches. So ìgbà tó ti mọ̀ wípé ìwọ ló mọ nǹkan tójú ẹ̀ ń rí nínú ẹ̀. O ò ní láti sọ fún yàn pẹ̀lú decision ẹ̀. Ìgbà tá a bá sọ fún yàn wá sọ fún àwọn parent. Àwọn ọkùnrin burúkú yìí míì dẹ̀wà tó jẹ́ wípé ìwà wọn ò ní dá sí ìwọ gangan tó jẹ́ ìyàwó wọn. Wọ́n wá lọ mú àwọn parent ẹ̀ wọ́n lọ mú wọn lọ́rẹ̀ẹ́. Ó lè jẹ́ ìyá ẹ̀ náà máa mú mọ́ rẹ̀. Ó lè jẹ́ bàbá ẹ̀ náà máa mú mọ́ rẹ̀. Àwọn máa ṣe dáadáa. Àwọn parent ẹ̀ ò ní rí nǹkan tí ò dá nínú wọn. But wọ́n ń fìtínà tí ìwọ tó jẹ́ ìyàwó wọn nínú ilé. Wọ́n wá sọ̀wọ́ di aláàmọ́ṣe even lójú àwọn ẹbí tiẹ̀ gan. Àwọn ẹbí àwa máa ní ó burú, ọmọ tí mo bí ló burú. Whereas ọkùnrin yẹn gan èṣù bèlèké ni, olubi pẹ́kẹ́ tí ń pọnmọ́ rẹ̀ léèwẹ̀ ni. Ṣùgbọ́n nítorí pé wọ́n lọ mú kan náà àwọn parent ẹ̀ wọ́n lọ mú wọn, ọwọ́ àwọn ọkùnrin yẹn máa lọ mú wọn lọ́rẹ̀ẹ́. Wọn ò ní rí àléébù wọn. Bẹ̀tì wọ́n ń sunkún nínú ilé. Tó bá ti degenerate débẹ̀, sister mi, ìyá mi, ẹ kúrò. Mi ní pé kẹ́ divorce, ẹ separate kẹ́ lè rí nǹkan tútò. Ká má lọ separate permanently. Torí tí ẹ̀mí bá ti bọ́, èèyàn separate permanently nìyẹn o. Obìnrin tí òun àtọkọ ẹ̀ ò jọ súnú yàrá mọ́ tó dẹ̀ pé yàrá náà sùn tẹ́lẹ̀ bọ̀ tí relationship wọn ti bàjẹ́ débi pé wọn ò jọ súnú yàrá mọ́. Tóbìnrin ti kọjá sínú yàrá àwọn ọmọ. Please, ó bẹ́tà kó kúrò nínú ilé yẹn torí ìjọ́ tí èṣù bá máa gun ọkùnrin yẹn tó bá máa pa ẹ́ sínú ilé, o ò ní mọ̀ o. Èṣù yẹn ò ní sọ fún ẹ o. Ọkùnrin yẹn gan lè má ní agbára lórí èṣù yẹn o. Ẹ separate ò mean wípé ẹ lè fẹ́ra yín mọ́ o. Ẹ separate ò mean wípé ẹ lè padà mọ́ o. Kó má lọ jẹ́ pé ultimate price lẹ máa lọ pay. Please, and at the end of the day, ọkùnrin tó pa obìnrin gan, òun gan ò lè nírọ̀rùn, kò lè fi taratara gbáyé mọ́. Bó bá dẹ̀ jẹ́ obìnrin náà ló pa ọkùnrin, kò lè fi taratara gbáyé mọ́. Kí lẹ wá fẹ́ jẹ́ kó débi pé ẹ máa para yín? Tó bá ti débẹ̀ pé ẹ̀jọ́ ṣe àìrò mọ́, ẹ̀jọ́ ṣe àdídó mọ́, ẹ separate. Ẹ wá help, ẹ take a break. Ẹ wá àwọn counselors láwọn àwọn tí wọ́n máa face reality, kò ń ṣe àwọn tó máa sọ fún yín pé tóbìnrin bá ní sex toys nílé nǹkan èṣù ni. Ẹ má lọ bá àwọn tó ti fi religion balẹ̀ ayé jẹ́ o. Ẹ bá wọn tó máa fojú abẹ níkò tó máa bẹ́yìn méjèèjì sọ̀rọ̀ after separation. Tí iná yín bá dẹ̀ wọ̀ padà, ẹ come back together. Tí iná yín ò bá wọ̀ padà, ẹ̀mí wà which is better. Then ẹ̀yin obìnrin tẹ́ ẹ máa ń sọ dirty past yín fún ọkùnrin. Níjọ́ tí ẹ bá ti di pé bóyá ẹ fẹ́ra yín, marriage yín ó ti ní wàhálà. Ọkùnrin yẹn á bring gbogbo nǹkan tẹ́ ẹ sọ tó jẹ́ dirty things nípa yín, á bring it back to his memory. Àwọn nǹkan tó bá da nínú ẹ ni kò sọ fọ́kọ ẹ. Màmá mi máa ń sọ kí nìkan pé inú tó bá ti gbọ́ ọmọ ó yẹ kó gbọ́rọ̀. Tọ́rọ̀ bá ń gbé ẹ nínú, lọ wá inú wo ògiri àbí wo ilẹ̀ kó sọ sí. Màmá mi ló máa ń sọ fún mi àti grandmother mi. Àwọn nǹkan tó bá dẹ́tì èèyàn kì í sọ fún ọkọ. Ọbẹ̀ ṣẹ́ àlè àìwí fọ́kọ. Torí pé níbi tí àwọn ọkùnrin míì bàjẹ́ dé, tó bá pèrè ẹni runs girl tó lé lágbájá ti dómi rí, lágbájá àrùn tó ti gbómi rí, ọkùnrin míì nígbà tí okó ẹ̀ ò bá ṣiṣẹ́ dáadáa mọ́, á gbé
a máa imagine, especially tó bá lọ mọ ẹni tó ti dú ẹ rí, a wá máa imagine pé ẹni tó ń dú ẹ lọ́wọ́ nìyẹn, ìyẹn ló fi máa get ara ẹ̀, ló fi máa get ara ẹ̀, ló máa fi máa ní erection, ìyẹn ló fi máa dú ẹ, wàá dẹ̀rù pé òun ló ń dú ẹ, but nǹkan tó sọ fún ló gbé sórí. Ìmí àti ẹ̀ máa béèrè lọ́wọ́ ẹ pé tó bá ń dú ẹ, ṣé wọ́n máa ń dú ẹ báyìí, ṣé àwọn tó ti dú ẹ rí ṣọ́ọ̀tì, kò ń ṣe pé ó ń béèrè pé ó fẹ́ kó gbọ́ o, bó bá ṣe ń dáhùn ó ń dùn mọ́, ó ń jẹ́ kára ẹ̀ le sí ni níbi táwọn ọkùnrin míì bá jẹ dé. So àwọn nǹkan tó bá dẹ́tì nípa yín, ẹ má máa sọ fọ́kọ, wọ́n á lò against yín tó bá yá. Bàbá Ṣẹ́gun Àdìsá mi ò lè gbàgbé láíláí nígbà tó máa ń ṣe lábẹ́ ọ̀run, ó ní ọkọ àti ìyàwó tẹ bá ń joyin tẹ bá ń jàdò, ó ní ẹ máa rántí ijọ́ kan tó máa kan, ààrẹ má jà ò sí. So please ẹ máa fi àyè ìgbà tẹ bá jà lẹ̀, àwọn nǹkan tó bá dẹ́tì nípa ẹ̀ má máa sọ síta. Mo lẹ́ni tó sọ past ẹ̀ fún ìyàwó ẹ̀ tó dẹ̀ tí òun àti ìyàwó ẹ̀ dẹ̀jà tó dẹ̀ ń pè ìyàwó ẹ̀ láṣẹ́wó. Mo lẹ́ni tó sọ past family ẹ̀ fún ọkọ ẹ̀ tó dẹ̀jà tó dẹ̀ jẹ́ pé nǹkan tó fi ń bú ìyàwó ẹ̀ nìyẹn. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ̀yin obìnrin, ẹ má máa sọ past yín tó bá dẹ́tì fún ọkọ yín. Èyí tó bá dùn bẹ́ẹ̀ ni kẹ́ jẹ́ kó gbọ́. Please. Tó bá gbọ́ níta ó dáa, bẹ́ẹ̀ tẹ́yìn bá ti fẹnu ara yín sọ fún, ẹ ti fúnra yín confirm ẹ̀. Tó bá gbọ́ níta tó bá bá yín, ẹ lè ní kò rí bẹ́ẹ̀, but tẹ́ bá ti fẹnu ara yín sọ fún, ẹ ti fẹnu yín confirm. Ó dẹ̀ máa, kò sí nǹkan tó bad nínú pé kéèyàn sọ past ẹ̀ fún yàn, but àwọn African men ẹ mọ bó ṣe máa ń ṣe, ọ̀bùn wọn máa ń always rí kó ọkọ tìrọ̀ mọ́ ni. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká wake up. Then gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ pè mí pé ìgbà tẹ́ ti bímọ àwọn ọkùnrin wọn ò wò yín mọ́, wọn ò dó yín mọ́, ó ní tó máa ń fà á. Ara àwọn mistake táwọn obìnrin máa ń ṣe ni, but a máa sọ lórí YouTube channel níjọ́ Sunday. Gbogbo nǹkan tí mo bá sọ, mo ṣe disclaimer ní báyìí o. You don't have to take anything tí n bá sọ o. And most of the things tí n bá sọ is subject to how peaceful your home is. Tí ilé ò bá wà peaceful ńgbà míì, tó o bá love ọkùnrin mọ́, tó bá fọwọ́ kàn ẹ́ á máa irritate ẹ. I'm telling you, tó bá ti degenerate débi pé ọkùnrin ti ń irritate ẹ, o wà sexually attracted to him again, why don't you separate for a while and give yourself a break, a breathing space? Nígbà míì tí obìnrin bá ń rí ọkùnrin níbi ọkùnrin ṣe ti hot ẹ̀, the bitterness yẹn máa wà nínú obìnrin tẹ́ pé ọkàn obìnrin yẹn á máa ṣépè fọkùnrin yẹn ni. Each time tó bá ti rí ẹlẹ́dàá obìnrin yẹn á máa kọ̀sẹ̀. Nígbà míì tí obìnrin ò bá wà happy nínú ilé ọkùnrin, gbogbo nǹkan tọkùnrin yẹn bá dáwọ́lé ó lè má yọrí sí rere. Why don't you give yourself a break? Bóyá inú ẹ̀ máa yọ, bóyá ẹ ṣì lè come back, bóyá o lè forgive ẹ, bóyá o lè gbàgbé, ju pé kí ọ̀nà ẹ̀ máa block lọ, ju pé kó máa irritate ẹ lọ, ju pé kí wọ́n náà máa irritate ẹ kó di pé ó máa wá pa ẹ́ sínú ilé. Ẹ jẹ́ ká lọ wo ṣe o. Debo detox tea fún gbogbo àwa tá a ní fat, pàápàá nísìnyí tá a ń ṣe pandemic tá a ráyè lọ sí gym. Debo detox tea ó dẹ̀ ń ṣiṣẹ́ fún àwọn tí wọn ò bá tètè rọmọ bíbí àti fat ti block ilé ọmọ wọn. Debo detox tea, ẹ pè fún mi, fún gbogbo ẹ̀yin tẹ́ bá wà l'Amẹ́ríkà, ẹ pè fún mi sórí +234 810 682 9352 +234 810 682 9352 fún gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní Nàìjíríà, ẹ pè fún mi. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní London +44 7466 235768 +44 7466 235768. Èmi gan mò ń lò nísìnyí tí mi lè lọ sí gym, tí bá lọ sí gym gan mò ń lò because gbogbo ìjẹkújẹ yẹn ló máa flush out. Ikùn mi flat ni, ó máa jẹ́ kára yín, especially one of the reasons táwọn ọkùnrin ò kí ń fẹ́ súnmọ́ wa tá bá ti bímọ, ẹlòmíì ó máa ti go out of shape. Irú àwọn tí ilẹ̀ lè lò tó lè bring yín padà sí shape. Àwọn nǹkan ẹ̀gbin míì wà tọkùnrin máa ń rí tó máa ń put wọn off. Gbogbo ẹ̀ la máa sọ níjọ́ Sunday. But nǹkan tí mo mú wá lálẹ́ yìí, separation ò kí ń ṣe àrùn, and do not allow anybody
to teleguard your life. Do not allow anybody to decide for you. Do not allow anybody to push you till you take your last breath. Don't be stupid. Tí o bá mi sọ pé kó divorce, but when your relationship or your marriage has degenerated to the extent wípé dóra yín mọ́, your best bet is to just take a break. I'm telling you, take a break. It's not going to cost you anything. Taking a break does not mean you have divorced. I'm telling you, you take a break to come back to that marriage if possible. Tó bá dẹ̀ jẹ́ pé bọ́lọ̀ ṣe ní after when she take a separation, oníkálukú máa lọ and you will have peace. But ẹ jẹ́ ká wake up from our slumber. Ẹ jẹ́ ká wake up from all this religious sentiments and cultural sentiments, because at the end of the day, I lose life wa, our day and lose. Please, God bless you all. Ire o.